ọba wẹ̀ mọ́ kó jíire ló pọ́lé o bọ́wà fèrè mọ́jọ kó jíire ní sàárẹ̀ bí Fẹ́mi bá ti jíire àbùṣebùṣe. ọdọọdún láàárọ̀ rògbò ọdọọdún láàárọ̀ Hausa o ọdún èyọ wa níjà ṣe mọ́ bọ́dún bá ti dé o pèrèpọ́n máwọ́ tuntun wálé ayé. Olúwafẹ́mi òní lọ́jọ́ bí rẹ̀ Sọlómọ́nù o ọmọ bẹ́ńsì mò ń ké sí lọ́wọ́ o òní lọ́jọ́ bí rẹ̀ aya ọmọ ẹbí àtàrà ló ní mọ́ báwọn kí ọ wọn lónìí lọ́jọ́ bí rẹ̀ bàbá dáadáa òní ló pógójì gbogbo December on the 3rd lọ́jọ́ bíi tàbí ọ̀wálé ayé àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún o àṣòròmòrò ní ṣàwọ̀ àṣòròmòrò ọdún èyọ wa níjà ṣe mọ́ mo fẹ́ sáré délé bàbá tó bí ọlọ́mọ o ìwọ lọ́mọ Kòròdú ọ̀gá o ẹ̀yin lọ́mọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o ẹ̀yin lọ́mọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ẹ̀yin lọ́mọ Èlèjà mo ní mo kí ọ délé bàbá rẹ̀ mo kí ọ délé bàbá tó bí ọlọ́mọ tí Èlèjà ẹ̀yin lọ́mọ akélúgbó kẹrù òbólúgbó ẹ̀yin lọ́mọ àǹké lọ́nà kẹrù ọbàrà ọ̀nà ẹ̀yin lọ́mọ àṣà lè jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí ogun aya ń bẹ nílé ọgbọ̀n aya ń bẹ lọ́ọ̀dẹ̀ bàbá tó bí yín lọ́mọ ọmọ Kòròdú ọ̀gá mọ́ gbọ́ o Sọlómọ́nù betí rẹ̀ bá ń jámọ́ mi kan ọmọ ní porí bàbá n ò pè ọ́ fún kú o ìbẹ́yìn lọ́mọ oníṣu mẹ́fà nílé o ẹ̀yin lọ́mọ aníṣu mẹ́fà nílé méjì jíjẹ méjì títà méjì tó kù ni wọ́n fi bò ṣàtí ó léyìn o ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ irúmọlẹ̀ tí Fẹ́lẹ́jà òní lọ́jọ́ bí rẹ̀ wà gbó bí olúgbógbó tìrìgbó wà gbó bí olúgbògbò tìrìgbò ikú kí pọjọ́ ikú òní wọlé bọ́ lálejò onírè wèrèwé aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún may you live long to testify to the glory of God. máa gbọ́ ọmọ Ọ̀túnba mo kí ọ ọmọ Ọ̀túnba of Òjòdúland mo kí ọ dáadáa ọmọ Chief Mr and Mrs Benson ò ní kú mọ́bí lójú o aya rẹ olólùfẹ́ rẹ ló ní kí n mọ̀ bóun kí ọ Empress Rachel gbogbo ọmọ ní kí n mọ̀ kí ọ Joshua ní kí n mọ̀ kí ọ o Christopher ní kí n mọ̀ kí ọ àwọn ẹbí rẹ wọ́n ní kí n mọ̀ kí ọ Síjú Adé ní mọ̀ kí ọ láti Dublin wọ́n ní mọ̀ báwọn kẹ́ni àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn pápá ọ̀gbẹ́yìn o pápá ní mọ̀ kí ọ Tiwalade ní mọ̀ kí ọ Adéolú ní mọ̀ kí ọ Adéwálé ní mọ̀ kí ọ wà á gbó bí olúgbógbó tìrìgbó orí burúkú òní wà wálé òní kúrè wèrèwé òní dẹni ẹbọra ọmọ òní kú mọ́ ọ lọ́wọ́ àyà òní kú mọ́ ọ lọ́wọ́ ìwòye ẹ̀mí ìtowótowó ìwòye ẹ̀mí ìtọ́látọ́lá ìwòye ẹ̀mí ìtọ̀rọ̀tọ̀rọ̀ ẹ̀yinjú Olódùmarè ní kúkú kí ọ o èmi ní pèdèpèdè ara àti pèdè fún gbogbo mùtúmùwà olóòtú ètò bó ṣe ń lọ lábala àlera lórí Orísun tẹlifíṣàn mo ní àwa náà kí ọ Olúṣọlá ńlẹ̀mí jẹ́ Adéníyì Olúṣọlá ẹ̀yinjú Olódùmarè ló ń sọ wípé happy birthday to you látọwọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ aya ọmọ ẹbí àtàrà wọn wípé ìgbà ọdún láyé ọdún kan ni.